ẹ ṣeré bèrè o, ẹ bá ṣeré bèrè o, ẹ ṣeré bèrè o, ẹ bá ṣeré bèrè o, ẹ sọ yàyà bọ́ọ̀lù ọjọ́ ìbí o, ẹ ṣeré bèrè, ẹ ṣeré bèrè o, ẹ bá ṣeré bèrè o, ẹ ṣeré bèrè o, ẹ bá ṣeré bèrè o, ẹ sọ yàyà bọ́ọ̀lù ọjọ́ ìbí o, ẹ ṣeré bèrè. Àkàngbé Agéwé ló kọ tèmi kókó ń jẹ́ olódò lágbàlá gbòòrò ọdún múlẹ̀ bàbá tán ti gbé bí mi lọ́mọ. Adéọlá ló sọjọ́ bí ló ní kórìjọ pẹ́ láyé. Àjọkẹ́ ò kọ́ pẹ́ láyé kò sì gbé nǹkan rẹ̀ ṣe. Ìyanu Olúwa o, ọdọọdún là ń rórògbò o, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọmọbì lórí àtẹ. Bọ́dún bá dùn pèrègún máa wọ̀ tuntun. Ọmọ sọdún owó, ọmọ sọdún ọlá, ọmọ sọdún yìí lọ́lẹ̀ Elédùmarè ọba òní bùrìbùrì kọba jíjó mùkẹ́mùkẹ́ o ọ̀wá níròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Adéọlá o agbésọdún tiẹ̀ nú àrò o àlùkò sọdún tiẹ̀ nú òsùn lékèlékè ló sọdún tiẹ̀ láàrin ẹ̀fún. Ọmọ sọdún nú owó, ọmọ sọdún nú ọlá, ọmọ sọdún nú iyì lọ́lẹ̀ Elédùmarè ọba. Ọmọ Sànní Adéwálé Eléjìgbò Kájéró Jayé the youth leader of Etiosa ló ní kí n máa kí ọ bó ti sọdún ilé onífẹlẹ ìṣàṣemọ jẹsàrè kí ọ lọ sílé àwọn bàbá rẹ ṣebí wọn lọmọ ìyẹ̀rú ọ̀kín o ìyẹ̀rú ọ̀kín o ọlọ́fà mọ̀jọ̀ ọlálọ́mí ọmọ abísùjó kọ ìjàkadì káká kòkòrò ọ̀fà ìjàkà èyí tá ń já lọ́fà lọ́jọ́ sí ọlálọ́mí mo lójú ta ló ṣe mo lè sojú ebè tó ṣojú porónú oko ìbáṣojú olóko ìbáláwọn ńlẹ ọlálọ́mí ẹ̀yin lọmọ pínre ọmọ búre ọmọ láre ìkan ò gbọdọ̀ jùkàn bọ́kàn bá jùkàn ogun ló ń dálẹ̀ ńlẹ̀ bàbá tá ti gbé bí ọlọ́mọ ìyẹ̀rú mórí ni mo dá àṣàlà ńlá pa ìyẹ̀rú ọ̀kín o ìyẹ̀rú mórí ni mo dá àṣàlà ńlá bẹ ó bá fẹ́ sọ lámì o tó bá fẹ́ lámì dákun má jàbí ojìnlẹ̀ lápá mi ìyẹ̀rú ọ̀kín ọlọ́fà mọ́jọ ìgbà tí mo pọ́ pógun ọjà lọ́fà ńlẹ̀ ọlálọ́mí mo kápó mo kọ̀rùn wọn ní kí soníjà bá òun ìjàkadì kàkà kùkù lóró ọ̀fà ìjà abíàká mo bọ̀dọ̀ fi dìmú títí ọjọ́ alẹ́ máa ṣẹjẹ mú kẹrin kéèsì má bẹ̀yìn sáwúrà lọ́fà ìyẹ̀rú ọ̀kín o tẹ́kì tó sáré kí ọ lọ sílé àwọn mọ̀mọ́ rẹ tọ́rẹ́ yìí ò ní fapá kan fò láíláí ṣe bí wọ́n lọ́mọ Ìbàdàn o Ìbàdàn Mẹ́sì ọ̀gọ́ nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn ọmọ àjẹ̀gbínyó ọmọ àfikàrà ohun fọ́ọ̀rìn mu ẹ̀yin lọ́mọ agbọ́n sásámọ́sá agbọ́ yàyàmọ́yà ẹ̀dẹ́nu ìgbó ẹgbàgbó lọ́wọ́ nígbó ẹ̀dẹ́nu ọ̀dàn ẹgbọ̀dàn lọ́wọ́ lọ́dàn ìlú Lágelú àpáta ọ̀rọ̀ májà ìlú Àjàyí ògbórí ẹ̀fọn ṣe fìlàfìlà ìlú Látó Sàórí ọ̀nà Kakanfò ìlú Ìbíkúnlé Olódòǹgbò kẹrin lójú ogun ọ̀bọ Sòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà alágbàlá jáyàjáyà àgbàlá Ìbíkúnlé ju okòó bàbá ńlá bàbá ẹlòmíì lọ ẹlẹ́yẹlé lomi títẹ̀rù tọmọ láyé pé ó mọ sanra àṣejì rẹ lómi bùmùbù ẹ̀ fún wọn nílẹ̀ Ìbàdàn a kì í wáyé ká mọ̀ lárùn kankan lára ìjà gbòòrò lárùn Ìbàdàn. Àjọkẹ́ o ó ti wá sọdún ilé onífẹ̀lẹ̀ ìṣàṣìmọ̀ lọ́lá Olúwa ọba.